ara ifọ̀. Àwọn ẹ̀yà ara ifọ̀ ni a fi ń gbé ìró jáde. Àwòrán àwọn ẹ̀yà ara ifọ̀. Àwọn ẹ̀yà ara ifọ̀ nìwọ̀nyí: ihò imú, ètè, eyín, gògóńgò, àfàsé, ahọ́n, àjà ẹnu, tánná ọ̀fun, òlélé, ká ọ̀nà ọ̀fun, ẹ̀dọ̀fóró, kòmó-òkun. Ọ̀nà méjì ni àwọn ẹ̀yà ara ifọ̀ pín sí: àfipè àsùnsí, àfipè àkànmọ́lẹ̀. Àfipè àsùnsí ni àwọn àfipè tó máa ń gbéra nígbà tí a bá ń ṣàfù, bí àpẹẹrẹ ètè ìsàlẹ̀, ahọ́n, òlélé, eyín ìsàlẹ̀, èrìgì ìsàlẹ̀. Àfipè àkànmọ́lẹ̀ kò lè gbéra tí a bá ń ṣàfù, bí àpẹẹrẹ ètè òkè, èrìgì òkè, àjà ẹnu, eyín òkè, àfàsé, ọ̀nà ọ̀fun, ihò imú.